ṣe gbà àwẹ̀ Ramadan kìí ṣe wọ lọ́sọ̀ọ́ kìí ṣe èbó kìí ṣe mọ̀ ìjìnlẹ̀ ìmọ̀ tó jù wọ́n lọ ó ti kọ́ wa báyìí sí. ni mo sọ pé ìwẹ̀ ẹ̀gàn ni kéèyàn máa dá ọjọ́ Ramadan lẹ̀ bẹ́ẹ̀ pé tẹ́ ẹ kóra yín jọ tẹ́ ẹ wá da ẹjọ́ gbọ̀pọ̀ ni ìjókòó ẹ̀gàn nù. bó ìṣẹ̀lẹ̀ kan lọ́kọ̀ ìwé olórí ibú kan pé rà fi sóde ara rẹ̀ ní ń bá sọ̀rọ̀ òun àti ọ́fíìsì rẹ̀ kì í sáà mùsùlùmí. alẹ́ èèyàn ó lè máa sọ̀rọ̀ ọmọ pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ o wọ́n gbìyànjú o wọ́n ní ọ̀dà bẹ̀rẹ̀ pé sàbá ni o ẹ̀gbọ́n mi 30 ni ó jẹ́ o nípa bẹ́ẹ̀ ọjọ́ kejì ní Ramadan ó jẹ́ o ẹ̀gbọ́n mi lè sìn ọ̀rọ̀ tó sọ̀hún àbáni ọ̀rọ̀ èèyàn ni ìṣọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ ẹ̀sìn máwùlẹ̀ gbà wá ṣùgbọ́n torí ọ̀tẹ̀ ẹnu ọ̀tẹ̀ máa sì fọ́ọ̀yàn nú ni tí wọ́n ti fẹ́ sọ̀tì àwọn èèyàn kan ọ̀fọ̀nú ọgọ̀ ọkàn máa ṣe mistake ni. ọ̀rọ̀ tá a sọ níbi ọ̀rọ̀ ìjọ wo ni Ramadan kí lọ́rọ̀ tó lálàáfíà gbogbo ẹni ó dájọ́ ó ṣèpàdé ara rẹ̀ ni èèwọ̀ ni kí wọ́n dájọ́ fún àwa ẹ̀ sì sáfà wa èèyàn sì gbọ́dọ̀ mú ilé àfà àti tó ń tọ̀ náà bá ponú ọjọ́ yìí ọba bọ̀ sọ́jọ́ òun ọjọ́ yìí ni kì í sọ́jọ́ Ọlọ́run ọ̀nà tẹ́ gba mú un kò bá bá mú ọ̀nà yìí ni kì í sọ̀nà Ọlọ́run ẹ̀ ní balada kalẹ̀ lórí torí kìí ṣe tọ́lọ́run ọba payín láṣẹ nù ẹni ọba tẹ̀lé yín náà ẹjọ́ wọ gbópọ̀ wọn ìjókòó bẹ́ẹ̀ kò sẹ́ni ó jókòó bẹ́ẹ̀ rí tó bá sì wà ẹ sọ sàbẹ̀ èwo ìgbà sàbẹ̀ èwo aláṣẹ èwo ìjọ ìlànàbì ṣe bẹ́ẹ̀ ìjọ ìlú sàbẹ̀ ṣe bẹ́ẹ̀ ìjọ ìlàwọn ẹni Ọlọ́run ṣe bẹ́ẹ̀ orílẹ̀-èdè wo ló ṣe bẹ́ẹ̀ gbogbo wọn tó bá di pé sàbá ń pé ó pé 29 wọ́n gbé jí jáde ni kìí ṣe báwọn náà mọ̀ wọ́n mọ̀ kìí ṣe ìlànà ẹ̀sìn wọn ni kí wọ́n dájọ́ lẹ̀ ni. tó mo rọ gbogbo ẹ̀yin mùsùlùmí ìgbìmọ̀ àwọn alálàáfà League of Imam gbogbo ilẹ̀ káàró òjìire tó jórí jìnnà wọ́n ó jókòó ní ẹjọ́ àlàrúbà láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọjọ́ tá a mú àwẹ̀ wọn ò ní dá o wọn á ṣàdáyanrí irọ́ tá nǹkan ti ń pa ni o nígbà náà ó sì sọ òun náà ní wípé ńgbọ̀ bá di Ṣàbán 29 a máa wá oṣù tábàrò oṣù ṣùgbọ́n torí pé àwọn kan wọ́n ti jókòó fake ìjókòó original League of Imam ó kọ wọn náà nù League of Imam and Alfas Yorùbá land Edo and Delta àwọn tó jó original gangan wọn ó jókòó wọn ó sì kéde fún wa wípé ẹ má gbọ́ ọ̀rọ̀ kankan o ẹ retí ìgbà tí aláṣẹ àwa mùsùlùmí bá kéde tí ṣe sòlùtọ́